Ǹjẹ́ ẹni Ọlọ́run? Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìjẹ́ ẹni Ọlọ́run. A lot of questions ló ń jẹyọ lórí pé àwọn ni ẹni Ọlọ́run àbí báwo ni concept ìjẹ́ ẹni Ọlọ́run. Ìjẹ́ ẹni Ọlọ́run ó jẹ́ concept kan tó jẹ́ pé ó wide gan, ó wide gan. But collectively, ìjẹ́ ẹni Ọlọ́run òun là ń pè ní chosen ones. So lábẹ́ ìjẹ́ ẹni Ọlọ́run yìí, there are a lot of things ní abẹ́rẹ́ tó jẹ́ pé ó pọ̀ gan. Then lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ tan ìmọ́lẹ̀ sí based on my own knowledge and experience, my own perspective, through religious perspective, philosophical perspective, traditional and historical. So based on a wide concept, pẹ̀lú understanding individual. So nǹkan tí ń jẹ́ ìjẹ́ ẹni Ọlọ́run òun là ń pè ní chosen ones. So tá bá sọ pé chosen ones collectively, nǹkan tí à ń pè ní ìjẹ́ ẹni Ọlọ́run náà ni pé ẹni tí àwọn tó jẹ́ pé Ọlọ́run ṣàyàn, àwọn olólùfẹ́ Ọlọ́run tó jẹ́ wípé ó rán wọn ní iṣẹ́ kan àbí kejì wá sí ilé ayé. So àwọn pè wọn collectively ní chosen ones. So àwọn là ń pè ní àwọn àyànfẹ́ Ọlọ́run àbí àyò Ọlọ́run. So àwọn là ń pè ní chosen ones. So wọ́n pè ìjẹ́ ẹni Ọlọ́run ó jẹ́ concept kan tó pọ̀ gan. So ní side ọ̀dọ̀ tiwa, nǹkan tí àwa believe òun ni wípé tá bá ń sọ̀rọ̀ ẹni Ọlọ́run àbí èèyàn Ọlọ́run, à ń sọ̀rọ̀ nípa wòlíì. So based on our religious, wòlíì náà là ń pè ní prophet. So based on your religious perspective, so à ń pè ní Yorùbá ń pè ní wòlíì. So in English word à ń pè ní prophet. So tá bá ń sọ wípé àwọn àyò Ọlọ́run tá ń pè ní chosen ones, àwọn tó wà lábẹ́ rẹ̀ pọ̀ gan. Inú rẹ̀ ni prophet wà tó jẹ́ wòlíì. So collectively, whether from philosophical view or religious view, àwọn tó wà lábẹ́ chosen ones yìí pọ̀ gan. Ibẹ̀ láti ní archangels, ibẹ̀ láti ní prophet, ibẹ̀ láti ní intercessor, ibẹ̀ láti ní spiritual healer, ibẹ̀ láti ní seer among others. Ibẹ̀ náà làwọn kan ti yọ star seed, light workers, stuff like that. But collectively we call them chosen ones. So àwọn náà là ń pè ní àyò Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run. So àwọn ẹni yìí wọ́n jẹ́ àwọn ẹ̀mí kan tó jẹ́ wípé Ọlọ́run rán wá sí ilé ayé tó jẹ́ pé wọ́n kàn wà ní àwọ̀ human being, tó jẹ́ pé àárín àwọn human being náà lọ́lọ́run rán wọn sí. So láti wá ṣe iṣẹ́ kan àbí iṣẹ́ kejì níbi bí. So gbogbo àwọn iṣẹ́ tó rán wọn wá ṣe yìí sí oríṣiríṣi. So ẹlòmíì lè jẹ́ spiritual healer níbẹ̀, ẹlòmíì lè jẹ́ light worker, ẹlòmíì lè jẹ́ whatever. So wọ́n wá síbi bí láti pé Ọlọ́run máa rán wọn wá pé kí wọ́n wá jíṣẹ́ kan àbí iṣẹ́ kejì ni. But ní ọ̀dọ̀ tiwa, nǹkan tá believe jù ni pé wòlíì, then prophet. So now there are so many questions, especially tá bá wá sí perspective tọ̀dọ̀ tiwa gan wípé kí ni jẹ́ wòlíì, àwọn wo ni wòlíì, báwo ni èèyàn ṣe ń di wòlíì, stuff like that. So there are a lot of questions on this particular aspect. Ìjẹ́ èèyàn lè mọ̀ pé wòlíì lòun, ìjẹ́ èèyàn lè sọ pé wòlíì lòun. It's possible. So gbogbo kíní yìí, in my own understanding and my own discovery, òun ni wípé tí a bá sọ pé àwọn ẹni tó jẹ́ èèyàn Ọlọ́run tàbí pé àyò Ọlọ́run tàbí ká ṣe mú wá léyìí tó jẹ́ pé gbogbo wa understanding náà tá ń pè ní wòlíì, tó jẹ́ pé àwọn kan pè ní prophet. So níbi aspect kan àwọn kan lérí àkàn, ìfẹ́ mọ́ dákọ̀ religion, mo fẹ́ wà neutral. So wọ́n pọ̀ l'aspect prophet. Then àwọn kan wà tó jẹ́ pé ní in other religion, àwọn máa ń farapamọ́ gan. A lot of them máa ń farapamọ́ gan because of the belief àti àwọn nǹkan tó surround ti aspect ti bẹ̀yẹn, òun ló strong gan. Because mostly wọ́n máa ń farapamọ́ ní aspect ní ìkẹ́ abẹ̀yẹn. So kí la fẹ́ fà bí ní wípé ká ṣe mú wá pé kò ká fi ti wòlíì yẹn náà ká fi ṣe example nínú gbogbo àwọn ẹ̀yà tó wà lábẹ́ chosen ones. Tí
pé tí wọ́n ń bí mọ́ yẹn ni, àbí èèyàn máa ń ṣiṣẹ́ tọ̀ ni, àbí èèyàn máa ń gba ọwọ́ rẹ̀ ni, àbí wọ́n máa ń fi sí yẹn la. Gbogbo ẹ̀ in my own belief pé everything in this life is a concept. It is the meaning that you give to it or the meaning that you attach to it. Ohun gangan ló máa fún ẹ ní. So if you say something is bad, if from your own perspective it is bad for you. If you say something is good, from your perspective it is good for you. That is the nature of life. So now what I'm trying to say is that ọ̀pọ̀lọpọ̀ jùlọ náà chosen wá sí Ọlọ́run máa dìde dá wọn bẹ́ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ máa ń mara wọn láti ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ sábà mara wọn. Now tí ọ̀pọ̀lọpọ̀ wọn bá dé àárín wa bíbí, depending on the locality, depending on the environment àti other factors, ó máa ń determine ìrìn àjò àwọn chosen ones yìí. Àbímọ́ ló pọ̀ jù. Then in my own belief ni wípé everybody bọ́lọ́run ṣe ti dá pé this is you are my chosen one. But tí a bá dé bí physical realm bíbí, because these people are from the divine realm, which is the highest realm. But tí a bá ti dé bí physical realm bíbí, ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàgbé ìrìn àjò wọn, ibi wọn ti wá, iṣẹ́ wọn, mission and all those things. So wọ́n máa ń gbàgbé. But along the line, tó bá ti tó àsìkò tí ìjẹni Ọlọ́run tí ó bá wọlé sí wọn lá, tí process máa bá bẹ̀rẹ̀, ọ̀nà tí máa fi ń ṣẹlẹ̀ pọ̀ gan. Àkọ́kọ́, ẹni lè kọ́kọ́ go through some situations, tough situations tó yẹ pé yóò ní láti reflect, láti wo ara rẹ̀, láti search more about himself or herself. So bíbí náà lọ́lọ́run ti fara hàn tí ó ti discover ara rẹ̀, yóò bẹ̀rẹ̀ back ní journey. Àwọn míì bẹ tó jẹ́ wípé wọ́n kàn máa live life wọn lọ. Kódà omi ò ṣe ní ẹ máa pẹ̀lú life wọn lé live yìí, bẹ̀tà àsìkò yẹn bá tó, ìjẹni Ọlọ́run máa wọlé sí la. Àwọn míì bẹ depending, ó tó wá ní oríṣiríṣi ọ̀nà tí èèyàn tún máa ń gbà tí àsìkò bá ti tó. Àwọn kan sọ pé self-initiate ni. Ó lè jẹ́ pé bóyá àdúrà kan ló ń ṣe. Àgbà wọlé àdúrà ní ìlànà Muslim. Tó yẹ pé yóò wọlé àdúrà pé bóyá ó ń ṣe àdúrà fún a particular period of time. A sọ pé àwọn ìyàwó lè. Wọ́n láwọn symptoms àtàwọn signs kan tó máa jáde níbẹ̀. Ẹlòmíì á sọ pé ó kàn máa bá program rẹ̀ lọ ni, kí ni ó kàn dé. So ẹlòmíì dẹ̀ wá tó yẹ pé yóò pàdé ẹni tó yẹ pé bóyá ẹni yẹn náà wòlíì ni, yóò discover rẹ̀, yóò kàn guide ẹ̀ through gbogbo àwọn process yẹn. Then inú pé bóyá wọ́n pọ̀ sí yẹn àbí wọ́n fi sí yẹn là, ó ti wà lára ẹni yẹn náà tẹ́lẹ̀. So ó possible tó yẹ pé irú ẹni tó bá jẹ́ wòlíì tó náà bá kàn òkè dáadáa, yóò jí ìjẹ́ wòlíì ara tẹni yẹn náà. Kò ní jẹ́ pé wọ́n pọ̀ sí yẹn lábí. Then ó ṣeéṣe tí position yẹn náà bá tún ga dókè tán, èèyàn tún máa ń mú àwọn ẹlòmíì wọlé. Pẹ̀lú gbogbo yẹn tí èèyàn máa wọlé náà, ìmọ́lẹ̀ yẹn ti wà lára individual àwọn tẹ́lẹ̀ náà. So báwo wá ní ìrìn àjò yìí ṣe máa ń lọ, ìrìn àjò jẹ́ wòlíì tásìkò yẹn bá ti tó. Tásìkò yẹn bá ti tó, gbogbo nǹkan tó ẹni tó ń jẹ́ individual yìí, although now there are some things tó jẹ́ wípé ẹni yóò ti kọ́kọ́ máa go through before this particular period of time. Gẹ́gẹ́ bí pé yóò máa feel pé irú ibi tó wà yìí, yóò máa wò pé àwọn activities, àwọn norms of the society kò wà align. Yóò máa wò pé there is something more into this life. Yóò máa wà more spiritual, yóò máa wà more idealistic, yóò máa wà more about God, yóò fẹ́ máa mọ̀ more about God. Yóò máa wo origin rẹ̀, all those things. But kò ní lè share with anybody. Only a few tàbí ẹni tó bá trust, tàbí ẹni tó bá rí wípé ìròrí àwọn papọ̀ l'aspect yẹn ni ọjọ́ ló máa sọ̀rọ̀ débẹ̀. Now yóò tún máa wá feel, yóò dẹ̀ máa rí through the dream. But ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè máa fẹ́ lè share dream yìí pẹ̀lú àwọn èèyàn, tàbí kí wọ́n máa bẹ̀rù pé ká máa share rẹ̀ sọ́dọ̀ wrong people. Then based on pé mo ti sọ lẹ́ẹ̀kan pé environment àti locality náà máa ń determine, because there are some opposing forces tó jẹ́ pé wọ́n máa ń oppose, wọ́n dẹ̀ máa ń gbógun ti àwọn individuals yìí láti kékeré. So I'm not going much into that, but èmi kàn fẹ́ sọ àwọn díẹ̀ níbi àwọn aspects yìí. So maybe later on I might be talking more about those aspects. So tí àsìkò yìí bá ti tó, nínú nǹkan tí ẹni yìí wọ́n á embark ní nǹkan tí wọ́n ń pè ní ìrìn àjò ẹ̀mí. Wọ́n rìn nǹkan tí wọ́n ń pè ní ìrìn àjò ẹ̀mí. So òun làwọn ń pè ní spiritual journey or soul journey.
Náà kí là ń pè ní ìrìnàjò ẹ̀mí yìí tásìkò yìí bá ti tó? Ká ní pé nílànà Mùsùlùmí èèyàn ṣàdúrà náà ní bóyá like whatever téèyàn bá ń fà àbádúrà téèyàn bá ń ṣe àbí èèyàn wọlé àbí èèyàn gbààwẹ̀ whatever. Ká dẹ̀ nílànà ti àwọn kejì náà tó jẹ́ pé bóyá fasting, prayer, whatever tásìkò yẹn bá ti tó when it is time. When it is time, because in that particular time there are a lot of people tásìkò yẹn bá ti tó tó jẹ́ wípé individuals yẹn Ọlọ́run máa gbé wọn dìde wọ́n á bẹ̀rẹ̀ sẹ́yìn. So most of them will embark on this journey. Now tí wọ́n bá ti embark on journey yìí, báwo ni wọ́n ṣe embark in the journey yìí? Ìrìnàjò ẹ̀mí ni wọ́n á rìn. So ìrìnàjò ẹ̀mí yìí máa ń pín sí méjì. À ń pè kan ní conscious, àwọn kan máa ń rìn consciously, àwọn kan máa ń rìn unconsciously. So èyí tó máa ń jẹ́ conscious one yẹn ló máa ń ní agbára jù. Èyí tí èyí tá ń pè ní unconscious one yẹn, òun ni tó jẹ́ wípé bóyá ènìyàn ó lè wà bí kí nǹkan ṣẹlẹ̀ kó kàn ó lè sùn tàbí kó kàn lie down kó má mọ̀ nǹkan tó ń ṣe bíbí mọ́. But ó lè máa sọ̀rọ̀, sometimes ó lè máa sọ̀rọ̀ in tongue, ó lè máa speak in tongue. Ẹlòmíì lè lọ ọjọ́ mẹ́ta, ẹlòmíì lè lo 1 week, different days depending on. So unconscious one yẹn, àwọn ní ìrìnàjò wọn máa ń relate pẹ̀lú àwọn tó bá ní near death experience. Bóyá èèyàn tó rẹ̀ ní tàbí tí wọ́n ṣe surgery for whatever tó jẹ́ pé wọ́n ti kọ́kọ́ pronounce ẹ̀ pé ó ti kú. But maybe after 3 or 4, 5 minutes, ẹlòmíì máa ń jù bẹ́ẹ̀ lọ. So wọ́n á discover pé ó tún jí padà. So irú àwọn ẹni báyìí, experience tí wọ́n sábà máa ń ní bí soul wọn náà ṣe rìnrìn àjò ńgbà yẹn. Àwọn tó rìnrìn àjò náà unconsciously, àwọn náà máa ń experience what we call near death experience. Now àwọn tó bá wá rìnrìn àjò ẹ̀mí yìí consciously, ìtumọ̀ consciously yẹn ni pé yóò mọ̀ wípé body òun sì wà níbí. Then but ẹ̀mí òun, spirit òun, ó ń rìn àwọn ìrìn àjò kan, ó ń lọ àwọn ibì kọ̀ọ̀kan, yóò máa mọ̀. But kíní yẹn ju agbára rẹ̀ lọ. So yóò máa wo àwọn activities kan. So òun là ń pè ní near, in my own term, I call it near reincarnation experience. Èyí òun ló ní agbára jù. Òun wá ní most àwọn tó bá jẹ́ prophet àti tó bá jẹ́ wòlíì, especially in Islam, tí wọ́n sábà máa ń go through jù. Tó jẹ́ wípé aspect yẹn ní agbára gan, ó strong gan. Then I need ká wà careful ní area yẹn. Ìdí ni pé there are ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n máa ń embark on this journey. Tó jẹ́ pé most of them consciously wọ́n máa fi embark in journey yẹn. But because wọ́n ní guide, so tí wọ́n bá máa ń go through situation yìí, near reincarnation experience yìí, àwọn activities tí wọ́n go through, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń misunderstand wọn. Bí ká máa sọ pé wọ́n sọ̀sọkúsọ, bí ká máa sọ pé wọ́n ti lòlòkulò, bí ká máa sọ pé wọ́n ti fàfàkúfà. Nítorí most often àwọn ọmọ yìí bí ká máa ṣe la ilaha illallah, la ilaha illallah, tàbí ká máa sọ kálímà kan. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó jẹ́ bí chosen one tàbí tó bá jẹ́ wòlíì, especially in Islam, òǹkálukú ló ní gbólóhùn tiẹ̀. So tó bá ń sọ kíní yẹn tàbí connection rẹ̀ pẹ̀lú divine realm ní particular time yẹn, tó jẹ́ pé yóò máa interact with God, with the highest realm nígbà yẹn. So àwọn yóò máa wo wípé kí ló ń ṣe léyìí, ó ń sọ̀sọkúsọ. Then ẹlòmíì máa sọ pé spirit rẹ̀ ti wà ahead. For instance, if I bear òní Friday ní síbáyìí, òun ti wà a week ahead, òun ti wà 3 days ahead. Nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, òun ń rí ni, kì í ṣe pé bóyá ó ṣe ń gbọ́ tàbí ó kàn feel rẹ̀ torí kò sùn. And most often, ìrìnàjò yìí ọ̀pọ̀lọpọ̀ ò ní ìdí pé bóyá kí wọ́n sùn rárá. So you don't need to seduce them. So tí wọ́n á gbé mọ́sí wọn lọ sí hospital gbà mí gan, wọ́n fún alábẹ́rẹ́, wọ́n fi seduce wọn, wọ́n fi ń kó bá wọn sí ni. But this journey ó ní ipa tí ó kó nílé ayé èèyàn tó jẹ́ pé Ọlọ́run fẹ́ kí èèyàn rí àwọn nǹkan kọ̀ọ̀kan, kó mọ a lot of things. Then lábẹ́ ìrìnàjò yìí, ìrìnàjò tó jẹ́ pé ó strong ni, because there are going to be some competitions. Ẹ̀mí yẹn máa pass it through different realms, from the physical realm to the spiritual realm, then to the divine realm. Èèyàn máa encounter different entities tó jẹ́ wípé èèyàn máa ṣe competition. Àwọn èyí tó ní fẹ́ kí èèyàn kọjá, àwọn èyí tó jẹ́ pé wọ́n ṣe competition before you go, all those things. So you have to be conscious of that particular situation so that you can know how to navigate through them. But tí wọ́n bá ti lọ find any sedative drug or whatever tó ti sùn lọ tó mọ̀ tó rí kíní ẹ̀ control, àná Ọlọ́run nìkan ló kù. So ibẹ̀ wọ́n ti mistake. Then wọ́n ti yí kíní ẹ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ náà lọ́wọ́. So ní a fi advocate fún pé most àwọn ọmọ tó ń go through, àbágbàlagbà kan tó ń go through situation yìí, ká gbárùkù tì wọ́n, ká má yí kíní yìí mọ́ wọn lọ́wọ́, ká má jẹ́ kí àwọn èkèyàn yí mọ́ wọn lọ́wọ́, ká dẹ̀ má gbé wọn lọ bí tí ò tọ́, ká try ká guide wọn, ká understand the concept yẹn dáadáa. Àwọn kan ti ṣe investigation, wọ́n dẹ̀ ti research níbẹ̀, especially àwọn òyìnbó, àwọn ti lọ gan in those particular aspects. So ká gbìyànjú. So ọmọ tó jẹ́ pé bóyá spirit rẹ̀ ti wà in high, soul rẹ̀ ti wà in high realm. So tẹ́ wá
èèyàn ń sọ láì lọ whatever ẹ máa ní bóyá ó lọ fàfàkùfà ni bóyá ó lọ lòlòkulò ni bóyá ó lọ although there are other things tó jẹ́ pé bóyá ẹlòmíràn tó bá lò ó máa ń relate mọ́ but àwọn eléyìí èyí ó mọ àwọn signs tó jẹ́ pé yes eléyìí based on what that person is saying àwọn those things so kéèyàn try kéèyàn design àwọn kìíní so náà kí wá ní process tásìkò yìí bá tó I call it there are 3 stages tí mo identify in this particular period of time òun náà ló dẹ̀ máa ń fa most the signs àti symptoms tí àwọn ọmọ yìí máa ń sọ tí àwọn ẹni yìí máa ń sọ tásìkò yìí bá tó now there is something we call pre-operational stage and then this stage that we in operational stage then we have a stage that is called post-operational stage now pre-operational stage yìí when we are talking about operation here we are not talking about physical operation or the normal operation of a team we are talking about spiritual operation so now pre-operational stage yìí ni òun ní gbogbo àsìkò tí ẹni yìí ti ń lò kó tó di pé àsìkò tí Ọlọ́run fẹ́ lò tàbí tí ìpè calling tí táìmù yẹn dé so gbogbo life tó ti live sẹ́yìn gbogbo ìrìn àjò rẹ̀ especially bóyá line tó bá wà religion tó bá gbámú àbí whatever the doctrine or whatever tẹ́ni ẹ bá religion inclination nìyẹn so àwọn way all those things so when this time comes the first thing to do is that wọ́n á check gbogbo past rẹ̀ wọ́n á check gbogbo wa rẹ̀ there are some things because it's going to be a kind of people okay apart from Ọlọ́run choose ẹni ó fẹ́ lò there are a lot of entities tó jẹ́ wípé tásìkò yẹn bá tó ó máa govern lórí tàbí tó máa interact so and most of these entities know themselves they know their authority so now for somebody to come now somebody who didn't know himself or herself to now come láti wí pé okay o this person want to be part of or this person also want to interact so they are going to do a lot of tests with this individual so one thing they usually do is wọ́n á wo gbogbo iṣẹ́ rẹ̀ wọ́n á wo dáadáa inú iṣẹ́ rẹ̀ wọ́n á wo báwo ló ṣe ṣe irú for instance wọ́n á káyọ̀ pé mùsùlùmí wọ́n á wo só ń kírun dáadáa só ń gbààwẹ̀ so all those things wọ́n á wo gbogbo iṣẹ́ àwọn good things about so wọ́n á wá fi wé rẹ̀ this pre-operational stage wọ́n á wo gbogbo activities rẹ̀ in the past so wọ́n á gbé ìyẹ̀wò síra wọn but most often èyí tí wọ́n sábà ń wò jù is patience sùúrù wọ́n máa ń wo sùúrù gan how patient this person is because when the test comes tàbí tẹ́ bá dé stage test wọ́n lè wo àwọn ló lè endure àwọn ló lè perseverance during this particular period of time because ìjẹ́ ẹni Ọlọ́run is not an easy task so you have to be very patient and so stuff like that èyí táwọn ń pè ní operational stage yẹn consciously or unconsciously that's when bá dé because we have what we call the divine realm we have the spiritual realm then we have the physical realm ní body tá à ń rí yìí we all have gbogbo ara ní spirit ní spiritual realm and then ní soul from the divine realm and that is the highest so now there are spirits of some people tó jẹ́ wípé they are from the light and they are purely light there are some people tó jẹ́ wípé when it stand for their divine zone in form of spirit to come into their body òun là ń pè ní operational stage so this particular time òun ní spirit yẹn in form of light a big light àwọn kan máa ń pè ní energy so a very bright light yóò descend from the divine realm so àwọn mímọ sọ pé they see God this stuff like that whatever but what I'm trying to concentrate on is that it will descend so most of these people especially àwọn tó jẹ́ chosen one tó jẹ́ pé so wọ́n reside bóyá you are heart angel you are a prophet from that particular realm àwọn ń pè wọ́n ní descendant of the heaven or heaven descendant in my own term they are descendant of heaven and that is where they will return to that is fact kò sí pé àbí kankan bẹ́ẹ̀ that is the fact that's where they will return into so that is why I will pé most especially in Islam tó yẹ pé most tàbí pé ẹni yìí wòlíì ní ẹni yẹn Ọlọ́run tí wọ́n bá kú tán a máa rí pé ìmọ́lẹ̀ jáde ìmọ́lẹ̀ yẹn òun náà ní zoro mọ́ to return back to heaven that is it wọ́n ti parí iṣẹ́ tọ́lọ́run fẹ́ kí wọ́n parí tó bá parí iṣẹ́ rẹ̀ ó ti parí iṣẹ́ tọ́lọ́run fẹ́ kó parí tí ó bá parí yóò tún repeat àfi kó jíṣẹ́ yẹn kó tó padà tí ó bá parí iṣẹ́ yẹn tó bá wọ́n tún dá padà that is fact so òun la fi máa rí ìmọ́lẹ̀ yẹn that is the soul to my bride I return back àwọn la ń pè ní descendant of the heaven so they are from the divine realm so what I'm trying to say is that spirit will now descend in form of light bright light
yóò wá sí ara ẹni yẹn. Now this is the operational stage. It's a very serious stage. Wọ́n á operate ẹni yẹn spiritually. The person will be aware. That is fact. Ó kàn lè má lè sọ fún ẹni fún, because most prophets or most wòlíì wọn fún ọ̀pọ̀lọpọ̀ l'authority láti share experience wọn. Torí iṣẹ́ tá rán kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì á fún ní share kó máa rí vision, kó máa deliver message. Àbọ̀ ẹlòmíì ní messenger kó deliver message. Àbọ̀ ẹlòmíì prophet kó prophesize kó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ibẹ̀ náà la tún ti yọ ẹlòmíì sọ pé spiritual healer ni. So in any form, bóyá ó lè jẹ́ medical doctor, ó lè jẹ́ physician, whatever. So ó dẹ̀ tún lè jẹ́ in form of trying local kìíní. Tó yẹ kó yóò jẹ́ ilé yá lọ lù báyìí, á dẹ̀ máa wo ọ̀pọ̀lọpọ̀ àìsàn. So lọ bẹ́ẹ̀. So spiritual healer náà ṣe bẹ́ẹ̀ tó bá ní spiritual problem vetting, bóyá go and use this and it will be solved. Ó dẹ̀ tún lè jẹ́ prophet in terms of pé kò sẹ́ ní tẹ́ bá ti dọ́dọ̀ rẹ̀ bí intercession ni, tẹ́ bá ti dọ́dọ̀ rẹ̀ pé this and that, I have this problem, whatever. You can solve it, but you just go with your problem and it is solved. That is fact. Because I intercede, God is always with this kind of people. So now, when it descends, wọ́n á operate ẹni yẹn from the toe, depending on position rẹ̀ àti wọ́n á code ara rẹ̀. So wọ́n á operate ara rẹ̀ from the toe to the head. So now, kí ni àwọn signs tó máa rí lásìkò yìí ni pé yóò mọ presence. Ẹlòmíì ní chance láti rí, depending, yóò ra àwọn angels yẹn operate. Ẹlòmíì tó yẹ pé bóyá from the air, like the center of the air from ẹlòmíì tún jẹ́ pé bóyá ó tún wá connected with the water. So ó tún lè rí spirit from the water, stuff like that. So depending. So but yóò mọ presence. Á dẹ̀ bọ́ voice. Yóò wà aware pé yes, this is an operational stage lòun ti wáyé. So they kind of the same way they do operation. From the toe, that is an títí dé gbogbo ara rẹ̀. So wọ́n á operate ẹ̀bẹ̀. Wọ́n máa fẹ́ atẹ́gùn sí, máa feel atẹ́gùn yẹn, ó máa wá so calm. Then ìmọ́lẹ̀ yẹn máa wọ ara rẹ̀ from the toe. Wọ́n dẹ̀ máa fẹ́ atẹ́gùn sí, ara rẹ̀ máa tutù bí kíní yẹn. Kò ní dùn, gbogbo bẹ́ẹ̀ sọ kò ní dùn. Títí wọ́n fi parí kíní yẹn. Tí wọ́n bá ti parí rẹ̀, then ìmọ́lẹ̀ yẹn máa wọ ara rẹ̀. So gbogbo èmi ní ìròkúrò ní negativity ní jealousy ní ìkwáyé sọ́kàn, all those things will be removed from his mind. Wọ́n á kó jáde. Gbogbo stomach máa gbóòórùn àwọn nǹkan tí wọ́n kó jáde ní ara rẹ̀. Nǹkan máa mọ̀ pé yes, something. Wọ́n á operate orí rẹ̀, wọ́n á kó lórí rẹ̀, wọ́n á kó messages sí lára. So ibẹ̀ gan lẹ́nu mi ò ti mọ̀, if you are heart angel, you will know. So all those things, you will know a lot of things. So now that is another stage, operational stage. It's a long stage. After the operational stage, òun ni post-operational stage. Ìṣẹ̀ṣẹ̀ṣẹ̀ tún wá bẹ̀rẹ̀ nù. Ìyẹn gan ni agbára fúnra rẹ̀. Ìdí ni wípé the light, the spirit that came from the heaven is different from the body. So gbogbo nǹkan tí body mọ negativity, all those things, this one is different. Kò wọ́n jẹun, wọ́n mọ all those things. Wọ́n kàn máa yin lọ́n bẹ̀rẹ̀. Now come here. Connected with your body. Wípé kọ́kọ́ wọ ara rẹ̀ náà, ìmọ́lẹ̀ kan ti kọ́kọ́. And àwọn tó bá kọ́ lójú ní wọ́n ti mọ̀ pé yes, eléyìí ìmọ́lẹ̀ ń bẹ lára rẹ̀, because not everybody will even be able to see, to look into your eyes. Ojú rẹ̀ máa tan ìmọ́lẹ̀ light gidi tí wọ́n gbọ́ mọ̀ pé yes, you feel a kind of strong energy. You know that there is light in you. So at that particular moment in time, the spirit will take control of your life. So it will be, you are no more yourself. You are beyond what you think. So now at this particular point in time, ó ti ní direct connection to the divine realm with the angels. They bring him message, he has direct access to God. So that particular point, ó wà very strong gan. Ó wà connected to the, so as it wọ́n back in another journey. So ibẹ̀ lọ́lọ́run ó ti fi a lot of revelation yóò fi hàn, a lot of things yóò fi hàn, gbogbo bó ṣe jẹ́ yóò fi hàn, iṣẹ́ tó fẹ́ kó jẹ́ everything yóò fi hàn. So gradual processing. So after that, stage yẹn náà wà ní tí ìmọ́lẹ̀ yẹn bá ti wá wọ ara, ó wà strange into this physical world, ó dẹ̀ wà strange into the body. So ibi jíjẹ, ibi mímu, àwọn ẹlòmíì máa experience a kind of strange things. So ibi control àti more knowledge, intuition, high intuition, their chakras, everything will be very high. They'll be very intuitive. All these things are very active. So from then, and they interact with spirits around. So now we talk about environment in determine. If you talk about environment were dominated by negative forces, you know, go through a lot of situations, but you have to compete with them. You have to all these things. So from there, some people want to save on your energy, keep all those things. You face all these things sometimes. So
ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀. Some people speak in tongue, some people talk, they make some comment tó jẹ́ pé àwọn yóò mọ̀ wò pé this person is not alright, this and that. So awareness tẹ́ a kàn fẹ́ create ni pé àwọn individual yìí, we just have to understand pé ká má jẹ́ kí wọ́n tó bá ti tó time tí wọ́n bá ti rí kíní yẹn swallow, tí wọ́n understand. Then nǹkan tí máa ń jẹ́ challenges jù fáwọn ẹni tí wọ́n bá rìn àjò yìí ni ìbẹ̀rù. Ìbẹ̀rù yẹn ni wípé àwọn beliefs, standard belief tó wà nílẹ̀, cultural belief tó wà nílẹ̀, àwọn àlìjànnú kan wà nínú kíní tí wọ́n bá ti rí yàn. Because this person will come across this spirit, that is a fact. But tí ìbẹ̀rù yẹn bá wà níbẹ̀ pé wọ́n ní yóò yà wèrè, wọ́n ní yóò ṣe kíní kan. So when those spirits come, àtèyí tó dáa àtèyí tó tẹ́rù bá ti ń bà báyìí, a lot of things máa ṣẹlẹ̀ negatively. So but tó bá ti wà prepared for this journey, so when he also encounters these entities, yóò mọ bí ó ṣe navigate through them easily. So after that, there are other steps. A tún ní what we call pre-test, test and post-test. Lẹ́yìn ìgbà tẹ́ni yẹn bá ti discover rẹ̀ tán, ẹni tó bá jẹ́ messenger ni, ẹni tó bá jẹ́ prophet ni, bóyá light worker ni, bóyá spiritual healer ni, ibẹ̀ náà ni ó ti mọ̀. So ibẹ̀ náà, a lot of people have misconceptions. So ẹlòmíì mọ̀ ní our ancestors they can all these things. Ẹlòmíì mọ̀ ní our kíní colonna, this and that. So it depends. So then bẹ́yẹn bá ṣe tún wá ascend sí spiritually, gbogbo àwọn kíní yẹn náà wà very important. But pé ìjẹ́ ni Ọlọ́run tá ń pè ní chosen ones, then pé ìjẹ́ wòlíì, this and that. Ǹjẹ́ yẹn wá lè sọ ipò kè báyìí lòun? Ẹni tó náà bá fún l'authority yóò sọ. Ẹni tó bá fún l'authority tó bá sọ, yóò máa dí kíní rẹ̀ kù ni. But ẹni tó bá fún ní authority tí ò bá sọ gan, yóò máa affect ẹ̀. That is fact. So there are people tó yẹ kó wọ́n àtàgàn tó wọ́n affect wọn because iṣẹ́ tó ní kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣe. Ẹlòmíì ò ní kó lọ mọ deliver sermon ni, kó máa ṣe wáàsí ni, kò ṣe. Ẹlòmíì ò ní kó lọ mọ spiritual healer ni, kò yà sí. So stuff like that. Tẹ́ bá dẹ̀ ti heed into the calling, a lot of negative activities will be happening. So bó bá ṣe dragidi tó, even if you leave this, you will still repeat it until tó bá deliver. But the light is in you. So that is fact. So àwọn mìíràn deliver ṣe unconsciously pé àwọn yóò mọ̀ wò pé but àwọn aspect tí ó kálukú fi deliver rẹ̀, ẹlòmíì mọ̀ pé èdè yóò this and that, but kò dí iṣẹ́ rẹ̀ yẹn lọ́wọ́ wípé báyìí. So kíní yìí àwọn question kan ló wà tó bring about. So this is just little knowledge about this. Wọ́n máa lo local language ni because this message is more targeted at the local level because our naive and we are not well informed about this particular concept. But there are other in the philosophical field. We have seen people who have come. So I want to discover by self-discovery, intuitively, they hit to the calling, all those things have been revealed to them. They know a lot of things about these things. So nǹkan yé wọn sí ju kíní lọ, but nevertheless, be society, be community, be parents, especially parents, family, that's they understand the situation yìí tí wọ́n fi máa bí wọ́n ṣe. Then individual náà tó náà bá ń go through situation yìí tó lè hàn, okay, this is what I'm going through. There is no need for you to be scared. There is no need for you to be depressed or whatever. You just have to accept the situation, calm yourself, navigate through it. Don't be feared and don't be scared. Go through it. Ọlọ́run máa guide every person. So Ọlọ́run á dẹ̀ ṣàánú àkọ́ àmọ́ sí. So àwọn tó dẹ̀ ti gba ìrìnàjò tí wọ́n náà kọjá, Ọlọ́run ṣe ní ìrọ̀rùn fún everybody. So we need the support of the family members, the parents, that you understand the concept. Then if individual, can't understand the concept. So that is why I brought this up, especially to moving delivered in the dialect Timolo. So I wish this message gets across to the needed individuals. Then I don't want to say more videos, more presentation of this particular topics and others. So this is just little like introduction. It is wider than this, but depending on
field or aspect tó kálukú bá fẹ́ nímọ̀ nípa. But this just a kind of framework of the whole concept, just abstract of it, because it's more deeper. But ibi tó kálukú bá fẹ́ wọ̀, field tó kálukú bá fẹ́ wọ̀, ẹni tó bá fẹ́ wọ̀ religiously, ẹni tó fẹ́ wọ̀ philosophically, ẹni tó fẹ́ wọ̀ psychologically, àbí even based on religious, pé bóyá in Islamic way, bóyá in other ways. So gbogbo àwọn yẹn náà, they are in-depth. But nǹkan tó kàn jẹ́ kí n sọ eléyìí based on question that I can ask ló kàn jẹ́ kí n rájú eléyìí. So I wish you people understand, and I wish this resonates with you. So ẹni tó bá resonate pẹ̀lú, àbí ẹni tó bá rí bó touch, àbí you need more information about these things, in my social media channel, you can subscribe or follow as appropriate, depending on whether you are platform whether you have to subscribe, whether you have to follow, do the needful. Then you can always comment any question you want to ask, whatever you want to know. You can make your comments based on the presentation. Then you can like the video, then make some comment, and you can share across. So that is that for today.